àgbẹ̀ kó má gbọ́rùn mi rògùn ó lẹ́ni mo fẹ́ kí o. àlùkò dákun mo máa gbóhùn mi rọ̀ṣà ó lẹ́ni tí mo fẹ́ kí. ó dilẹ̀ límọ̀tù ọmọ bọ́lájọ́ ọmọ adéjùmọ̀. aya kábírù aya bello mama farida mama fatia dákun gbéralẹ̀ òdìdé. ńlẹ́ ọmọ ká ọmọ èrè ọmọ òjòlá olúmọ̀ mi mẹ́sà lápàlá ní ọ̀ka ọmọọ̀gùn bí ewé àgọ́ gbéralẹ̀ òdìdé ọdún ẹ̀ lóde. ọmọ bọ́lá ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ọkọ rẹ̀ o. Àlímọ́tù bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ kórí inú rẹ̀ má bàa tó dédé kíwà ó má ṣàkóbá ta ẹgbẹ́. Àlímọ́tù bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ ó jókòó tó ọmọ àfìdíjọ́ ráyìnráyìn. Àlímọ́tù jókòó tó ọmọ àfìdí ọmọ bọ́lá ní jókòó tó ọmọ àfìdíjọ́ mama farida jókòó tó ọmọ àfìdíjọ́ ráyìnráyìn. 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 ìbálòdè tó ní o. Adéjọkẹ́ mo wá rí bá fọlọ́run ọba tó ní kí n mọ̀ rí wí. mo dé nítorí Àlímọ́tù ọmọ bọ́lájọ́ ọmọ adéjùmọ̀. òní gangan ní sọjọ́ bímọ mọ bí ọsílẹ̀ ayé. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára ọlọ́run ọba. ìgbà lérè léni àwo lérè léni torí èlé lóbìnrin rà kọ́bọ̀ lọ́jà. onífọdún èlé ìdágbére ìfàyè onífọdún èlé ìsàsèmọ́dọ́dún làwọn ọmọ ọmọrí owó òbí ran. aya bello dákun mọ gbọ́ dídùn wẹnu mi mọ gbọ́ bí mo ti wí. àwọn ọkọ rẹ lọmọ lisa bí ọmọ gbogbo àkàlà. ọmọ ìgboro ọmọ lákìsásá ni wọ́n porí kí àwọn ọkọ rẹ gangan. àwọn lọmọ mẹgìróyè ọmọ múlẹ ọmọ múláyọsá ni wọ́n porí kí àwọn ọkọ rẹ. dákun mọdán ní gọjọgọjọ. ọmọ ká dákun mọ gbọ́ mo pọ́dílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé kí n mọ nìṣó níyàbẹ̀ òun ni. Àlímọ́tù o ọmọ ká dákun gbéralẹ̀ òdìdé ìwọ lọmọ èrè. ọmọ òjòlá olúmọ̀ mi mẹ́sà lápàlá ní ọ̀ka ní ọmọ agún bí ewé àgọ́ tẹ̀tẹ̀ mọ́dù wá pàánọ́dá. ṣé bọ́wọ́ ló lójó lọ nílé bàbá rẹ̀ bá mi bí wọ́n lè rè pé ta lábẹ́ ìrosùn ta lábẹ́ ìhóló. ta ló lè yí tó sojú rẹ̀gùn ní pópó láàfin. ọmọ bọ́lájí o ìwọ lọmọ sọpọ́ gọrígọrí. wọ́n pẹ́ kẹ́ni máyìndé bàbá táwọn. ìwọ lọmọ òrùn kàtàrí gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ wọ́n pẹ́ kẹ́ni máyìndé bàbá tóun. wọ́n lé ní máyìndé bàbá táwọn wọ́n ló bó ká sí dífá. wọ́n ní abẹ́rẹ́ tí ń dìbò abẹ́ paramọ́lẹ̀ tí yìnbó ẹnu. wọn ò sí ilé wọn joyè kọlù yín nílé bàbá tó gbé bí yín lọ́mọ wọn fọká lájà jẹmu. ọmọ ọ̀gọ̀ngàn ni ọ̀gọ̀ngàn ọmọ amújẹmú tán ọmọ amújẹmúra níṣẹ́lẹ̀ yeye tó gbé bí ọlọ́mọ Àlímọ́. ṣé kí n mọ nìṣó níyàbẹ̀ òun ni. ìlàrú ọ̀gọ̀ngàn ọmọ amújẹmú tán ọmọ amújẹmúra. ọmọ òrónà ọmọ ìyá ńlá sàbọ̀ ní ìyá sàbọ̀ gẹ́gẹ́. ìwọ lọmọrin lónìí bú ọmọ ẹ̀fọn ló lọ́dọ̀ ọmọ pakan lakan jíkan là ń jíjọ́ wo ni mo yí lé ọmọ náà tí ń jó gẹ́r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 ẹ́ lórí omi. ọmọ bọ́lájí o ńlẹ́ ọmọ sábọ̀ gọ́gọ́ kú lódò àrígbé. ìwọ lọmọ sábọ̀ gọ́gọ́ kú lódò àríbà. ọmọ rùkúrùkú rẹ̀ kọ́ ọmọ rùkúrùkú rọ̀jà mọ́mọ́ tẹ́ ẹ bá bá gbókù mi wálé. ńlẹ́ ọmọ mọ̀rímọ̀rí kò ní tán. ọ̀lẹ̀lẹ̀ kan lẹ́dọ̀ lágbèrè ọmọ adífábíà ní mújẹ̀. ọmọ gbẹ́gùn lẹ́mọ̀ yọdún tó lù lójú ọ̀pọ̀ fá. àṣẹ ìṣẹ́túnṣe lágbára Olódùmarè ọba tó dá ọ sí láyé. orógbó ló ní kó bá wọn gbọ́
nílé ayé òbí ló ní kó máa bá wọn bí kú dànù, òbí ló ní kó máa bá wọn bàrù dànù. Ó ti sọdún èyí wá ṣe tẹ̀mí tòwó tọmọtàláyé ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Adéjọkẹ́ Akéwì lèmi ń jẹ́, èmi lọ́mọ wọn ní láàárọ̀ gbọ̀ngàn mamújẹ́ mútọ́ mamújẹ́ múra ọmọ táyé lórí èjì rárá sókun ẹdúnjọ́ bí ọ̀bọ ọmọ àríkàdé. Mo pọ́ díjà mi ọjọ́ rẹ̀.